ó ní kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá, kí a sì pa ẹ̀mí, ẹ fọkàn sílẹ̀ yẹn, kí a sì pa kí ni o, àti ohun mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe pàtàkì, kí a pa ara, kí a pa ẹ̀mí, kí a pa ọkàn mọ́ pátápátá. ẹ rí i pé àdúrà Pọ́ọ̀lù mọ iyebíye ohun tí a fẹ́ ká mọ̀ láàárọ̀ yìí. ọkàn, ara àti ẹ̀mí, gbogbo ènìyàn tó bá wà nínú ayé yìí gbọ́dọ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta yìí. ọkàn, ara àti kí ni o, tí èèyàn bá dúró nípa ti ara, òkú ni. àtà ń sọ fún wa nìyẹn. ìyẹn ni Pọ́ọ̀lù ṣe gba àdúrà, ìyẹn ló ṣe gba àdúrà fún nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. ó gbàdúrà fún ọkàn kó wà ní ìpamọ́, ó gbàdúrà fún ara kó wà ní ìpamọ́, ó wá gbàdúrà fún ẹ̀mí kó wà ní kíni o, ìpamọ́. ìgbà tí Bíbélì ń ṣàlàyé nínú ìwé Òwe bóyá 4:27 bẹ́ẹ̀ yẹn ní ibi kan níbẹ̀, ó ní ju ohun gbogbo ìpamọ́ lọ, ó ní pa àyà rẹ mọ́, nítorí pé ibẹ̀ ni orísun ìyè. ẹ rí i pé a máa ní connection, body, spirit and souls, just like the formula táwọn bá fún àwọn ọmọ léwu, tàbá fún àwọn ọmọ léwu, a máa ní variables. These 3 variables are very very important in life. kí complete ká tó lè ṣe àṣeyọrí wípé a lo formula ká tó lè mú nǹkan kan jáde, àwọn variables tó wà nínú formula yẹn gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ pé kí ènìyàn tó lè sọ wípé òun máa di alààyè ọkàn, tó máa di alààyè tá a bá pè ní spiritual person. ara a gbọ́dọ̀ mí sí, nígbà tí a bá mí sí ara, ìmísí ẹ̀mí gbọ́dọ̀ wọnú ara lọ kírú ẹni ẹgbẹ́ tó lè di kí ni o, alààyè ọkàn. oore ọ̀fẹ́ èyí tí a fi gba ìmísí láàárọ̀ yìí Ọlọ́run yóò fi fún wa ní orúkọ Jésù. Bíbélì sọ wípé kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá, kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá lí àìlábùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi, kì í ṣe ní ìgbà ẹnìkan. títí di ìgbà rẹ̀ Olúwa yóò pa ọkàn àti ara àti ẹ̀mí wa mọ́. yóò rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. mo fẹ́ ká kíyèsí nǹkan méjì pàtàkì níbí, nǹkan méjì mo fẹ́ ká kọ sílẹ̀ ká kíyèsí. ògbólógbòó ọkùnrin àti ènìyàn nípa ti ara. ògbólógbòó ọkùnrin ni àti ènìyàn nípa ti ara. The natural man and the carnal man. ògbólógbòó ọkùnrin ni àti ènìyàn nípa ti ara. nǹkan méjì ló wà ń bẹ̀ yẹn. a rí ògbólógbòó ọkùnrin, a tún rí ènìyàn nípa ti kí ni o, ara. connection, nǹkan méjì mo fẹ́ ká kíyèsí. ògbólógbòó ọkùnrin ni, ìyẹn ni natural man. kí ni mo pè ń bẹ̀ yẹn mà? ìyẹn tí a bá sọ pé ènìyàn wà natural, bí a ṣe dá ló ti ṣe wà. a dá wa ní ìdá ẹ̀ṣẹ̀, àjogún àwọn nǹkan kan nípasẹ̀ Ádámù. irú ẹ̀yẹn níbẹ̀ náà dẹ̀ maintain rẹ̀, ó dẹ̀ dúró ní ipò Ádámù yẹn. ẹ̀dá Ádámù yẹn, ẹ̀dá ìbínú yẹn, ẹ̀dá ìgbéraga yẹn, gbogbo ara tó kún fún ẹ̀ṣẹ̀ yẹn ó sì ṣe kí ni o, ó sì wà pọ̀ pẹ̀lú rẹ̀. bí a ṣe bí láti inú rẹ̀ wípé nínú àìṣedéédé ni ìyá mi ṣe kí ni o, ló lóyún wa. àwọn náà sì wà ń bẹ̀ nígbà tá a bí wọn nínú ìkórìtà yẹn. yẹn náà pé a sọ pé this is a natural man, yẹn ni pé a sọ pé ògbólógbòó lẹ́ni, ògbólógbòó lẹ́ni. tá a bá pé èèyàn lógbólógbòó kò tí ì sí yí padà, kò tí ì fi ipò kò tí ì fi ẹ̀ṣẹ̀ tí Ádámù kò ṣe kí ni o, kò fi sílẹ̀. so we are having natural man, ògbólógbòó ọkùnrin ni. then àwa rí àwọn ènìyàn nípa ti ara, that's the carnal man. a rí ènìyàn nípa ti ara, a carnal man. so a rí ògbólógbòó ọkùnrin ni àti ènìyàn nípa ti ara, the natural man and the carnal man. èkejì tí mo fẹ́ ká kọ sílẹ̀ yẹn ni the spirit filled man. the spirit filled man yẹn ni ènìyàn tó kún fún ẹ̀mí. a rí ènìyàn méjì, a rí àwọn sẹ́ẹ̀tì mẹ́ta ń bí, ṣùgbọ́n lápá nǹkan bíi méjì ni mo pín sí. mo kó méjì papọ̀, ha àti bí. number one, ó ní ha, ó ní bí.
heart number 1 yẹn ni ògbólógbò ọkùnrin. B rẹ̀ ní kí ni o ènìyàn nípa ti sẹ́rí àyẹn ìyẹn jẹ́ ẹni tí kò tiẹ̀ tí mọ Ọlọ́run pátápátá tí kò mọ Kristi. Ẹni tí a bá pè ní ògbólógbò ò tí ì gbóòórùn Kristi, kò sí ìyọ̀ǹda ayé rẹ̀ fún Kristi. Bí yẹn ẹni tó ti ní Kristi ní ìyẹn tí a pè ní the carnal man. Ẹni yẹn ní Kristi ṣùgbọ́n ó ṣe kí ni o ó sì ní àwọn nǹkan tó sì wà nínú ayé àwọn tí ó wà nípa tí ó jẹ́ ògbólógbò. Ó wà nínú Kristi ṣùgbọ́n kò tí ì sí àwọn ìyípadà tí a lè fi pè é ní ọmọ Ọlọ́run pátápátá. So èkejì, the spirit filled man, ènìyàn tó kún fún kí ni o ẹ̀mí. Kí ni mo pè ní number 1 bí báyìí ẹ jẹ́ ká dá ọ lò. Kí ni mo pè ní number 2 bí yẹ. Ènìyàn tó kún fún ẹ̀mí ẹ̀ sí ẹ bá ń lọ. So tí a bá wá wò ó báyìí ṣe é rí i pé àwọn nǹkan mẹ́ta yìí, these are the classifications of humans. When we say humans, we are having 3 classes of humans. We are having 3 classes, 3 classifications of humans. Ìyẹn nípa pín mẹ́ta. Èkíní, a rí ògbólógbò ọkùnrin. Èkejì, a rí ènìyàn nípa ti ara. Ẹ̀kẹta, a rí ènìyàn nípa ti ẹ̀mí, spiritual man. Spiritual man, ẹ rò pé mo lo man bẹ́ẹ̀ yẹn rí pé tá a bá ti lo man máa ń lo and generalize àtọkùnrin àti obìnrin. So ènìyàn nípa ti kí ni o nípa ti ara, ògbólógbò ọkùnrin ni àti àwọn tí ó wà nínú ẹ̀mí. Mo mọ̀ pé àwa yóò máa wà nínú ẹ̀mí ní orúkọ Jésù. The natural man ìyẹn ni ògbólógbò ọkùnrin. 1 Corinthians chapter 2 verse 14. 1 Corinthians chapter 2 verse 14. The natural man, 1 Corinthians. Ṣùgbọ́n ènìyàn nípa ti ara kò gba ohun tí kí ni o. Wọn ò lè gbà nítorí wípé ọ̀rọ̀ àgbélébù sí ẹni tó máa ṣègbé kí ni o. So kò yé wọn. Àwọn wọ̀nyí kò yé wọn. Ẹ bá wo verse 14 yẹn, bá mi ka the last line yẹn ní Bíbélì sọ pé òun kò lè ṣe kí ni o. Ohun tí ò lè jẹ́ ká mọ̀ wọ́n òun la fẹ́ sọ, la fẹ́ jẹ́ ká lóye láàárọ̀. Kí ni àwọn ògbólógbò ènìyàn kò ṣe ní òye. Ẹ lè sọ wípé àwọn ògbólógbò ènìyàn ó ní ọ̀rọ̀ Ọlọ́run. Òye ọ̀rọ̀ Ọlọ́run kò ṣe kí ni o. Òun kan ló ṣe adínàgbò, ó kan ni ò jẹ́ kí ènìyàn nípa ti ni ò jẹ́ kí ògbólógbò ọkùnrin the natural man kan ni ò jẹ́ kó lè mọ̀. Tó yé Ọlọ́run ò lè yé, tí ìmọ̀ Ọlọ́run ò fi lè sí. Òun kan náà òun ni ẹni tí ó wà ní ìkẹta yẹn ní the spirit filled person, ẹ̀mí náà ni. Gẹ́gẹ́ bí a sọ wípé ara láìsí ẹ̀mí kí ni o òkú ni. Bẹ́ẹ̀ náà ni ògbólógbò ènìyàn tí kò sí ẹ̀mí nínú rẹ̀, ohun tí a máa wò náà ni pé òkú náà ni. Tó ọ̀rọ̀ Ọlọ́run yí àwọn tó jẹ́ òkú. Àwọn òkú nípa ti ara wọ́n wà ní ara, they are vertical death. Òkú gbùrò, they are not horizontal death, they are vertical death. They are living, but yes, they are what? Dead. Because there is no what? There is no life in them. There is no spirit in them. Ìgbà tí wọ́n bá gbọ́rọ̀ Ọlọ́run, tí a bá fi òye ìgbàláyé wọn nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3, Níkódémù wà, ó fẹ́ jọ bí ẹni pé òun náà wà nínú ìkòríta yìí. Òun náà jẹ́ alábàápín nínú ẹ̀. Ó sì wí fún un pé lóòótọ́ mo wí fún ọ. So ènìyàn, ògbólógbò ènìyàn kò tí ì ní àtúnbí. Ògbólógbò ènìyàn kò ní Kristi. Tí máa sọ wípé mo fẹ́ gbé ògbólógbò ènìyàn, mo fẹ́ fi yé wa mí. Mo ṣe bí eléyìí báyìí. A wà nínú ilé báyìí. A fi gbogbo ilé yìí a fi wé ènìyàn. Ògbólógbò ènìyàn. Nínú ògbólógbò ènìyàn, ohun tẹ́ máa rí pé máa rí àga nínú rẹ̀. Kò sí ènìyàn kan ṣoṣo tí ò sí àga nínú rẹ̀. Yẹn ni pé there is heart. Heart yẹn
òun ni ohun gbogbo jókòó lé lórí. Ibi ìjókòó heart yẹn, ohun tó dúró ní ti ènìyàn ògbólógbò, ohun tí ẹ máa rí bẹ́ẹ̀ náà ni pé ara ló ṣe kí ni o, ló jókòó sórí àga ọkàn ògbólógbò. Nínú kò sí ènìyàn kankan tẹ́ ẹ wò tí ò sí ara nínú rẹ̀. There be a time tó jẹ́ wípé a sọ̀rọ̀ a tún máa sọ wípé Olúwa dáríjì wa, nítorí pé gbogbo ènìyàn ló ní ara nínú, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ló gbé ara sórí àga. Jésù Kristi kò sí nínú ògbólógbò, ìta ló ṣe kí ni o, ìta ọkàn ló ṣe kí ni o ló wà. So ẹ tẹ́ bá wò, ara wà lórí àga ògbólógbò, ṣùgbọ́n Kristi ò sí nínú ògbólógbò, ìta ló ṣe kí ni o ló gbé wà. Mo fẹ́ ká wo future. I want us to really examine the future of a natural man. A natural man. So ohun tí a rí ni pé ara wà lórí àga ògbólógbò. The natural man is, what is inherent within is flesh. Self. Tí máa ní flesh, mo lè sọ pé self. Ìyẹn ni pé ara ṣe kí ni ó ń gbénú. So Christ is outside the life. Christ is outside the life. And he has not received Christ. Nítorí pé kò tí ì gba Kristi, kò tí ì jẹ́wọ́ Kristi. He is born into the human family, but nevertheless, he is not a child of God. Ògbólógbò is just like a fetus. Ìyẹn ni pé oyún inú ó súnmọ́ òbí, ó dàbí ẹni pé ó súnmọ́ ìyá, ṣùgbọ́n ó jìnnà sí ìyá. Ó ń jẹun, kò mọ ibi tí oúnjẹ ti ṣe kí ni o. Gbogbo nutrient ẹ̀ kò mọ ibi tó ti ṣe kí ni o tó ti ń wá. Ó ń momi, kò mọ ibi tó ti ṣe kí ni o tó ti ń wá. Ó dàbí ẹni pé ó súnmọ́ ìjọba, ó dàbí pé ó súnmọ́ Kristi, ṣùgbọ́n ó ṣe kí ni o, ó jìnnà sí Kristi. Ọmọ inú òun rí òbí, àbó ń rí òbí ni. Ó lójú ṣùgbọ́n kò lè ṣe kí ni o. Ó ní ẹsẹ̀, kò kúrò níbi tó náà ṣe kí ni o tó jókòó sí. Not until tó bá jáde, tó bá ṣe kí ni jáde, àní ìsọ pé ọmọ ṣe kí ni o, ọmọ máa rí òbí ẹ̀. So bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ògbólógbò, ó lẹ́nu kò lè ṣe kí ni o. So bẹ́ẹ̀ ni ògbólógbò ènìyàn náà ti ṣe rí. Ògbólógbò wà in natural state without being born again. Kò tí di àtúndì, òun aṣọ fún Nicodemus bẹ́ẹ̀ yẹn, ògbólógbò ni. Àyàfi tí a bá fi omi àti ẹ̀mí bí ènìyàn, omi ní ọ̀rọ̀ Ọlọ́run, gbàtí a bá dẹ̀ wá sọ̀rọ̀ tá a gbé báyìí tá a gbà bí ọ̀dọ̀ ògbólógbò. Kristi ni Olúwa tí olùgbàlà. Láì gba Kristi gbọ́ kíníkan. Ìgbà tí a ó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ẹ̀mí mọ́ bá wọlé, tí ẹ mọ̀ pé ìgbà tí èèyàn bá fi ayé rẹ̀ fún Kristi, ẹ̀mí mọ́ Ọlọ́run á ṣe kí ni o, á wọlé, irú yẹn Kristi á wá ṣe kí ni o, á wá kúrò, á wá wọ inú rẹ̀. So láti Kristi bá wà nù rẹ̀, á wá sọ wípé ògbólógbò ti kó lógbólógbò, ó ti di kí ni o, ó ti di ènìyàn ọ̀tọ̀. So àwòrán èyí tí mo fẹ́ fi hàn wá ní àárọ̀ yìí nípa ti ògbólógbò ènìyàn, tá a bá rí ẹnikẹ́ni tí kò tí ì ní Kristi, ó ti ń gbé ayé ẹ̀ṣẹ̀, ògbólógbò ni. Kristi ò sí nínú rẹ̀, ó gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àṣùgbà. Tí Kristi bá ti wọlé, ẹ̀mí Ọlọ́run á ṣe kí ni o, á wọnú ilé. Wẹ́rẹ́wẹ́rẹ́ ara ti lè má kúrò lórí àga, ṣùgbọ́n nígbà tó bá yá, tó bá wá di kí ni o, ọkùnrin tuntun ni, ara ṣe kí ni o, á kúrò nínú àga, á dúró sílẹ̀. Nínú náà, oore ọ̀fẹ́ èyí tí ara yóò fi kú tán pátápátá nú ayé wa, Olúwa yóò fi fún wa ní orúkọ Jésù. Níbi tá a kà láàárọ̀ yẹn rí i pé ó ṣàlàyé fún wa. So tí ènìyàn ò bá ti di alààyè ọkàn, irú ẹni bẹ́ẹ̀ a ti lè pè ní ògbólógbò, tàbí ká pe irú ẹni bẹ́ẹ̀ ní ẹni ara. Àwa ò ní jẹ́ ẹni ara ní orúkọ Jésù. Tẹ́ bá wo ìwé kan nínú ìwé Róòmù chapter 1 verse 28, ó ní níwọ̀n bí wọ́n ṣe kọ̀ láti ní ìrò Ọlọ́run nínú ìmọ̀ wọn, Ọlọ́run fi wọ́n sílẹ̀ fi ìyìn ríra láti máa ṣe ohun tí kò ṣe kí ni o,
nígbà tí ẹ bá ti rí ògbólógbò wọ́n kọ̀ láti ní ìrò Ọlọ́run nínú ìmọ̀ wọn. Tí ẹ bá dọ̀dọ̀ wọn àti dé ọ̀dọ̀ èèyàn kan rí àwàásù mo ní Jésù Kristi lolú ó ní kíní kan láà gbé Jésù yín yẹn lọ ló bẹ̀rẹ̀ ìpè torí pé ògbólógbò ni so ó bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ṣèpè. Bàbá yẹn amọ̀mọ̀ pé àti toró dàgbà gan ó pọ́sibú wọ yàtọ̀ àti kú ó ní Jésù yín tẹ́ sọ yẹn gan kíní kan báyìí la gbé lọ ó bẹ̀rẹ̀ sí ní ládọ́radọ́ra kúrò ní ọ̀dọ̀ yẹn torí pé ògbólógbò ni nítorí pé wọ́n ti kọ̀ láti ní ìrò Ọlọ́run nínú ìmọ̀ Ọlọ́run fún wọn sílẹ̀ fún ìra iye tèmi ò ní ra ní orúkọ Jésù. Bíbélì wa ń ṣàlàyé fún wa níbi tá a kà láàkọ́ yẹn John chapter 6 verse 63 ó ní ṣùgbọ́n ènìyàn nípa ti ara kò gba ohun tí kí ni o ẹ̀mí ní sọ ní di ara kò ṣe kí ni o ara kò ṣe kí ni o kò ní èrè kan ṣùgbọ́n ènìyàn nípa ti ara kò gba ohun tí ẹ̀mí Ọlọ́run wọn nítorí pé wèrè ni wọ́n já sí fún that's 1 Corinthians chapter 2 verse 14 ó ní òun kò sì lè mọ̀ nítorí pé nípa ti ẹ̀mí lè a fi ń wádìí wọn ẹni pé irú àwọn bẹ́ẹ̀ wọn ò lè mọ̀ wọ́n nítorí pé wọ́n wà nípa ti ara so ohun kan tí a lè pè náà ni pé ara ń gbénú àwọn ènìyàn ní ó ń gbénú àwọn ògbólógbò oore ọ̀fẹ́ èyí tí ara yóò fi kúrò tán pátápátá Olúwa yóò fún wa 1 John chapter 2 verse 3 1 John chapter 2 verse 3 1 John chapter 2 verse 3 1 John 22-23 bẹ́ẹ̀ni olórí àsòsíkìtì yẹn àwọn nípa ti ara náà nìyẹn bẹ́ẹ̀ bá ń wo chapter 3 verse 6 kì í dẹ́ṣẹ̀ mo fẹ́ ká mọ future àwọn ògbólógbò nìyẹn àwọn tí wọn ò tí ì mọ Kristi 4:3 chapter 4 verse 3 Kristi kì í ṣe ti Ọlọ́run ẹ̀mí tí o bá ti gba Kristi gbọ́ Olúwa ò bímọ ènìyàn ṣe kí ni o ohun tá a lè pe irú ẹni bẹ́ẹ̀ náà ni pé natural man ògbólógbò ni wọ́n ògbólógbò ni ẹ̀yin náà wò tá a bá pe aṣọ ní ògbólógbò ẹ rí i pé aṣọ yẹn ó máa ń yára fàjà àbí bẹ́ẹ̀ kọ́ ni ó máa ń yára fàyà àbí bẹ́ẹ̀ kọ́ mo ló ń pẹ́ fàyà ẹ gbọ́rọ̀ mi so ẹ rí i pé kì í ṣe kí ni o kì í pẹ́ fàyà ògbólógbò ìfẹ́ fàyà kó bá sọ̀rọ̀ kó bá gbé ọ̀dọ̀ ògbólógbò ó ti ìgbà ó ti dínà aró ògbólógbò ọkùnrin gbé ògbólógbò mìíràn ti sínú ilé o tó ń pè ní ìyàwó bẹ́ẹ̀ náà ni obìnrin gbé ògbólógbò náà sílé tó ń pè ní ìyẹn náà ṣe ń bọ̀ tó bá ti sọ̀rọ̀ díẹ̀ báyìí nínú ilé ìyàwó mi ò lè délé náà tó bá ti ń délé lágbára máa kọ́kọ́ máa sọ̀rọ̀ kò kúkú mọ̀ pé bóyá òun máa bá ọkàn rẹ̀ nílé torí ògbólógbò ni àfaraya náà ni ògbólógbò ìpẹ́ faraya ògbólógbò ìpẹ́ bínú ògbólógbò ìpẹ́ ṣe orí so ògbólógbò ni àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n fi ara wọn sọ wípé àwọn mọ Kristi wọn ò mọ̀ ó ní kí a ní 1 John tábà wo chapter 1 verse 6 yẹn wípé àwa sọ wípé a ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀ àwa sì ń ṣèké ó ní òpùrọ́ ni wọ́n we are a liar why we say we are having fellowship with him and we walk in the darkness we are a liar we are liar a ò ní jẹ́ òpùrọ́ ní orúkọ Jésù so ibi tí a wò láàárọ̀ yìí ó jẹ́ ibi tí a gbọ́dọ̀ wò dáadáa ká kíyèsí ara ọkàn àwọn èèyàn bẹ́ẹ̀ ó máa ń le kankan bí ọkàn òkúta ni ṣùgbọ́n Bíbélì ń ṣàlàyé fún wa wípé gbogbo àwọn ọkàn òkúta òun yóò sọ di ọkàn Ezekiel chapter 36 tábà délé tábà kà verse 26 to 27 ó ṣàlàyé fún wa wípé ó ní èmi ò fi ọkàn titun fún yín pẹ̀lú ẹ̀mí titun lé èmi ò fi sínú yín èmi ò sì mú ọkàn òkúta kúrò lára yín èmi ò sì fi ọkàn ẹran fún yín èmi ò sì fi ẹ̀mí mi sínú yín èmi ò sì mú kí ẹ máa rìn nínú àṣẹ mi ẹ̀yin ó pa ìdájọ́ mi mọ́ ẹ ó sì máa ṣe wọ́n gbàtí ọkàn titun bá dé tí ẹ̀mí bá wọnú ọkàn titun á ṣe kí ni o á farahàn
ẹ wá rí i pé àṣẹ Ọlọ́run ò ní nira nítorí pé ẹ̀mí ti ṣe kí ni o ó ti wọlé. ẹ̀mí ní sọ ní di ara kò ṣe kí ni o. nígbà tí ẹ̀mí bá wọlé, the natural man now will become what? Will become new. Kan yí padà. The heart and unregenerated heart will become regenerated. The unborn heart become born. Unborn mind become born. Eléyìí tí àbí jáde ohun tí a máa rí náà ni wípé there will be breathing, spiritual breathing. Exhaling must happen. Inhaling must come over. Ìyẹn ni pé ohun tó burú a ó ṣe kí ni o, a ó tì síta, èyí tó dáa a ó ṣe kí ni o, a ó mí sínú. Mo mọ̀ pé a máa mí tó dára sínú ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ láti mí ohun tí ó dára sínú Olúwa yóò fi fún wa. Sìgá lẹ́lòmíràn máa ń fà sínú. A fà á, a gbé símú, a tún ṣe kí ni o, tú síta. Inú àwọn èèyàn, inú àwọn tó dúró tí a dùn, àwọn tí ò bá lára mu á ṣe kí ni o, inú á bí wọn. Ṣùgbọ́n ohun tó dára làwọn máa gbé síta ní orúkọ Jésù. Èyí tó dára làwọn máa gbé símú ní orúkọ Jésù. Yóò rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Tí a bá wo ìwé Proverbs 27 verse 19, ó ní as he thinks in his heart, so is he, because of the heart. Bí ó ṣe ń rò ní ọkàn rẹ̀, bẹ́ẹ̀ ni òun ṣe kí ni o, ni òun rí. Olúwa yóò ṣe àyípadà. So when we look at the natural man, he's always born with a heart and unregenerated heart that is not amenable to God and to things of God. When I say amenable, what I mean is that it doesn't respond to spiritual things. Tí ẹ bá gbé nǹkan ti ẹ̀mí síwájú ẹni tí ò ògbólógbò, ẹ rí i pé ó máa sọ di nǹkan yẹpẹrẹ náà ni. Because the person will not respond to spiritual things. The person doesn't respond to God. So èmi mọ̀ wípé láàárọ̀ yìí Olúwa yóò ṣe ìyàtọ̀. Ìdí yìí Dáfídì ó gba àdúrà kan, ó ní dá ọkàn titun tí àyà ló pè ń bẹ̀ yẹn, dá àyà titun kí o sì tú. Olúwa yóò ṣe láàárọ̀ yìí o. Psalm 51 verse 10, dá àyà titun kí o sì gbé tú ọkàn ìdúró titun ṣe nínú mi. We renew a steadfast spirit within. He will renew a steadfast spirit within us in the name of Jesus. Èkejì bí níbẹ̀ yẹn, ìyẹn ni Canaman, ènìyàn nípa ti kí ni o. Ẹ rí i pé eléyìí tí mo kọ́kọ́ sọ, mo ń sọ ẹni tí ò tí ì gbóòórùn Kristi àtọ̀. Ṣùgbọ́n mo wá wá sínú chọ́ọ̀chì láàárọ̀ yìí. Mo wá wá sínú ti ẹ̀mí báyìí. Mo wá wá sínú àwọn tó sọ wípé wọ́n ti ní Kristi báyìí. Mo wá sí agbo ọmọ Ọlọ́run báyìí. Àwọn wo la ń pè ní àwọn ti ara? Àwọn tó ti gbàgbọ́ ni tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ Kristi. Àwọn tó jẹ́ pé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ Kristi, wọ́n sọ pé wọ́n fi ayé wọn fún Kristi. They are born again. Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀mí mọ́ ti ṣe kí ni o, ti darapọ̀ mọ́ wọn, ẹ̀mí mọ́ ti wọnú wọn lọ. Ṣùgbọ́n nǹkan kan wá ṣẹlẹ̀. Àwọn náà tún wá exhibit, they are exhibiting the same characteristics of the natural man. Ìyẹn nígbà tí a wò ní ìwé Hébérù, Paul wá wo àwọn ará Hébérù ní chapter 6 yẹn, ó ní ẹ̀yin ará bí ibi lẹ́sìn wà, ibi lẹ́sìn wà, ẹ bá kúkú fi ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ lọ sí pípé. Because ibi tó ti yẹ kán wà wọn ò ṣe kí ni o, wọn ò sí. Ohun tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ tí a sọ wípé wọ́n pé nígbà tí wọ́n gbàgbọ́, wọ́n tún ṣe kí ni o, wọ́n ti ń tẹ̀síwájú. Ìgbà tí Kristi, ìgbà tó ń bá, mo fẹ́ ká ìwo 1 Corinthians ibi tí a kọ́kọ́ kà yẹn, mo fẹ́ ká ìwo 1 Corinthians chapter 3 verse 1, 2 and 3. 1 Corinthians. Èmi kò lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí í ṣe ti ẹ̀mí, bí kò ṣe bí àwọn tí í ṣe ti ara. Àwọn ọmọ ọwọ́ nínú Kristi, wọn ò lè jẹ́ wàrà. Àmì wọn ò lè jẹ oúnjẹ. Ẹ̀yin jẹ́ ti ara,
ẹ̀yin kò wá jẹ́ tiẹ̀. Praise the Lord. Mo rí pé ẹ rí nǹkan tí mo fẹ́ kárí ń bẹ̀yìn. Mo wà ní skul kan tẹ́lẹ̀ nígbà tí mo wá kúrò níbẹ̀. Gbogbo iṣẹ́ mo máa ń kọ́ wọn. Àwọn iṣẹ́ kọ̀ọ̀kan wà mo máa ń kọ́ wọn tó jẹ́ pé mo rí pé àwọn yẹn máa ń respond. Màá lọ síbi tí ò yẹ kí n lọ, màá wọnú further mass, màá wọnú kíníkanú mi. Àwọn ọmọ yẹn ní wọn máa dùn. Wọ́n wá gbé mi nígbà kan. Wọ́n wá gbé mi lọ sí skul yẹn. Mo máa ní àwọn courses tí mo máa ń ṣe amortizations, annuities, àwọn courses kan wà tó yẹ kó mo mọ̀ wípé àwọn ọmọ yẹn máa ń lọ, wọ́n máa ń respond very well. Gbọ́ngbà tí mo wá dé skul yìí, eléyìí tí ò tó yẹn gan-an tí a bá ṣe báyìí wọ́n á tútù gbodó lọ mi ò wá ń débi bí tó yẹ kí n dé mọ́ màá ṣẹ́kù. Mo wá rí nítorí pé tí ẹ bá wò ó èèyàn ní ohun tí a bá máa ń fún ẹni tí ó strong tó yàtọ̀ sí ẹni tí ó ṣe kí ni o tó weak mo máa ṣẹ́kù. Torí pé eléyìí tí mo fún gan tó kéré gan mo rí pé mo ń waste saliva mi ni. Tí má tún lọ fún eléyìí tó ṣe kí ni o tó ní agbára ènìyàn nípa tí ara ò lè gba ọ̀rọ̀ ẹ̀mí nítorí pé they are baby. Bó o bá sọ̀rọ̀ kékeré fún ènìyàn nípa ti ara báyìí ó sọ pé ẹnì kan wọ́n ní kó ló fẹ́ wá ṣe testimony wọ́n wá síwájú ó ní kán fún un láàyè wọ́n fún láàyè wọ́n wá rí pé ó ń waste time wọ́n fún ní 5 minutes ó ní you are giving me 5 minutes ó ṣe gbé bíbélì rẹ̀ kó ṣe kí ni o tó jáde nìyẹn. Èèyàn nípa tí ara kò lè gba ohun tí bó ṣe sájáde nìyẹn. A rí àwọn mìíràn bẹ́ẹ̀ a rí àwọn tó ń yòdì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó wà nínú Kristi ló ń ṣe kí ni o ló ń yòdì. A rí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àti ọkọ mọ́ ṣe máa kọ̀yìn síra wọn náà ní. Bóyá mo sọ fún yín níbí rí ẹni tí ó bá wà ìyá bàbá mi kí lórúkọ ẹ̀ ó bá wà ìyàwó ẹ̀ ó bá ra gàrí àpò ilé funfun tó ń ṣe yẹn ló fi di gàrí. Àwọ̀ wá sẹ̀ lórí gàrí nínú ilé bàbá dẹ̀ gbé gbogbo gàrí ó gbé lọ sórí àtàn. Ó dẹ̀ bínú ó ṣe kí ni o ó gbé gbogbo gàrí ó gbé lọ sórí àtàn. Àwọn ewúrẹ́ wá jókòó ti gàrí wọ́n wá já òun náà wá kọjá níbẹ̀ ó lòun sínú bí ẹ̀yìn orí bá ti ara ó máa regret ó lòun sínú bí. Praise the Lord. Mi ìfẹ́ ká pẹ́ lórí yẹn lórí ibi tí a sì ń lọ. Ohun tó ń ṣẹlẹ̀ lèmi ń sọ fún yín. Ẹ mọ̀ pé ẹlòmíràn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tí wọ́n di apànìyàn nínú ilé yẹn wọ́n máa ṣe bẹ́ẹ̀ pànìyàn ara ló máa gbé wọn di apànìyàn. Ara máa ní. When you cannot bottle your anger, when you cannot stomach anger, kò sẹ́ni tí ìbínú o. Bí mo ṣe dúró èmi náà máa ń ṣe kí ni o, èmi náà bínú. But you stomach your anger. Mo rí ẹni tó lé mi kó nù lébàá tó sọ pé kí n kó ń léwu. Mo wo mo kúrò mo tún bọ́ ìta tán mo ní ṣé màá tún kó nù lé bí mo tún padà lọ nígbà tí sùúrù wá dé bá mi tán mo tún padà lọ síbẹ̀ àti mo máa padà báyìí kò expect pé mo lè débẹ̀ inú rẹ̀ dùn gan ló wá ní kí n má bínú ṣe understand. Mo wò ó èmi náà kọ́kọ́ bínú ṣùgbọ́n mo sọ kí ni o mo stomach ìbínú yẹn. So when you cannot stomach your anger you are spit fire. A rí ìyàwó tó jẹ́ pé òun ló máa ti ọkọ á títí fúlátà fi ní hypertension. Mo ti rí ọkọ tó jẹ́ pé ó sọ fún mo ti gbọ́ nípa ọkọ èmi kọ́ mi ò rí ṣùgbọ́n mo gbọ́ nípa ẹ̀ mo gbọ́ nípa ọkọ tó jẹ́ pé òun ló sọ fún ìyàwó ẹ̀ kó lọ resign. Ènìyàn nípa ti ara ohun tó dẹ̀ wò náà ni pé ó rí wípé òun ní financial strength ju òun lọ. Yẹn ni pé ó ní owó ju ọkọ. Ìyàwó dẹ̀ ń ṣiṣẹ́ federal workers ní ìyàwó. Ọkọ ò ní tó ó dẹ̀ ní kó lọ ṣe kí ni o kó lọ ara ènìyàn nípa ti kí ni o. Ok ibi tí a lọ láàárọ̀ yìí Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo àwọn feature là ń wò yẹn. Carnal man is the one that is born again into God's family but lives and behaves as a man in a natural state, living according to his natural fleshly desires. He chooses to allow the lust of the flesh. Ohun tá a rí mbẹ̀ ìyẹn ló wà nínú ìwé tí a bá wo ìwé
1 John chapter 2 verse 15. Ẹ bá lọ kà lọ síwájú pé ẹ má sì fẹ́ ayé tàbí ohunkóhun tí ń bẹ nínú rẹ̀ tàbí ẹ bá mi kà bẹ̀ yẹn ẹ bá mi kà lọ síwájú yẹn. Ẹ jẹ́ ká wá máa wò báyìí o, ẹ máa wò ohun gbogbo tí bẹ nínú ayé yà wò. Kí ni number 1? Inú àwọn ènìyàn nípa ti ara láti rí ìfẹ́kúfẹ́ ara. Kí tún ni o? Èyí tó jẹ́ ti ojú. Èyí tó jẹ́ ti ojú. Ìjẹ́ ìmọ̀ pàṣọ burúkú tá ń wọ̀ yẹn ìfẹ́kúfẹ́ ojú ni. Á pa àwọn mọ̀mọ́ wa. Mo sọ́rí. Èèyàn nípa ti ara ló máa ń wọ̀wọ̀kuwọ̀. Èèyàn nípa ti ara ló ń ṣe kí ni o? Ló ń wọ̀wọ̀kuwọ̀. Most of àwọn màmá wa ṣe bí ẹ máa ń rí lọ́rùn èèyàn kan náà lẹ́yìn náà fi máa ṣe kí ni o? Lẹ́fí máa ra. Àwọn tó ń ra ìràkúrà èèyàn nípa ti ara ló mú bọ́ ọ̀pọ̀lọpọ̀ lo nǹkan tí ìwọ nǹkan tí ò nítumọ̀ sí. Tí ẹ bá lọ kíkẹ́ lómìíràn gbé sàkà obì tó di aṣọ káṣọ sí àga tóbi sílẹ̀. Bó bá ṣe ń rí léèsì lámàrà, bó bá ṣe ń rí kíní lámàrà, á dẹ̀ra gbogbo rẹ̀ jọ. Àwọn kan dẹ̀ wà ní fámìlì kò ní lè ṣe kíni o, kò lè ṣe tọ́jú. Ara ní. Tí ẹ bá wo eléyìí tó gbẹ̀yìn yẹn ní ìrera yé èmi self-esteem èmi náà èmi kò sí kíni o èmi a máa esteem ara ẹ̀ báyìí èmi ìrera alẹ́ èmi ò máa lè bá èèyàn méjì wọ́ sọ́kọ yẹn lè bá èèyàn méjì wọ́ sọ́kọ tó bá ti rí aṣọ kan báyìí lọ́rùn tẹ̀lé aláṣọ yẹn ti bàjẹ́. Àwọn kan ra mọ́tò ń gbà tí praise the Lord nígbà tí Absalom increase salary àwọn òṣìṣẹ́ that was 1999 Ọbásanjọ́ náà tó wá increase. Ní mo gbogbo wa ti principal ẹsẹ̀ la fi ń gòkè ta fi ń rìn ṣùgbọ́n ìgbà tí ó wá yá àwọn tíṣà wa ra Mercedes mo gbọ́ wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wọn lọ sí kí ni wọ́n lọ ta wípé àwọn ò lè bá tíṣà tó jẹ́ wípé oníhòòrè o wọn ò lè bá wọn ra ènìyàn nípa kì í sábà fẹ́ mú èèyàn nípa tí wọ́n máa ń oppress. They don't impress, they want, they do oppress. Mo fẹ́ tún lọ lẹ́yìn kí n tún jáde lọ́nà tó ṣe kí ni o lọ́nà tó tún yàtọ̀ mo fẹ́ they don't always work or doing things to induce God or to want to make God to please God. Ṣùgbọ́n to please the self. Okay, kí ló wà nínú ẹni tí ó jẹ́ ti ara ló tún jókòó sórí àga ẹ̀mí. Ṣùgbọ́n Kristi ṣe kí ni ó wà nínú. Are you getting me now? Ẹni kó yàtọ̀ sí tẹni yẹn. Ibo ni Kristi wà níta àkọ́kọ́? Ìta. Ṣùgbọ́n Kristi wà nínú ara jókòó sórí àga. Ẹ̀mí Ọlọ́run ò sí lórí àga. Mo mọ̀ yín pé àwa ẹ̀mí Ọlọ́run yóò wọlé ní orúkọ Jésù. A rí ìyàwó tó jẹ́ pé òun ló ti ọkọ kó sì ṣe. Ara dẹni. Ara. Tẹ́ bá ń wọnú ìdílé lọ, tẹ́ bá ń ní experience àwọn ìdílé, ẹ máa rí iṣẹ́ tí ara ń ṣe nínú ìgbé ayé àwọn ọkùnrin. Ara olùṣọ́ àgùntàn tó yẹ pé ara náà mo tiẹ̀ máa ń dúró Olúwa Ọlọ́run máa jẹ́ àtòun báyìí o. Àtòun ní kéèyàn sọ̀rọ̀ mo ṣe ń sọ̀rọ̀ kí n sọ at the end of the day kí n má rí tèmi ṣe. Ọlọ́run máa jẹ́ àtòun o. Ìyẹn máa ń mú o tí máa dúró níbi kan tí tó máa ń wà sùn ó máa ń mú kí n dá máa kọ̀ nǹkan máa wù mí kí n kọ̀ nǹkan jẹ́ kí n kọ̀ nǹkan sílẹ̀. Ara olùṣọ́ àgùntàn mìíràn kò wọ́rí o. Ara alájẹ́ kó rìnrìn káàkiri adẹ́rìn kárìn gbogbo nǹkan tí ò ṣe kí ni o tí ò ní ìtumọ̀. Something that is not spiritual. So oore ọ̀fẹ́ táwa ó fi ṣe léyìí tó dáa Olúwa yóò fi fún wa ní orúkọ Jésù. Èmi ò ṣe léyìí tó dáa ní orúkọ Jésù. Now, what are the signs of carnality? The first sign is that they understand milk, not solid food. Because milk is easier. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa nǹkan tí wọn ò ṣe lè gba ọ̀rọ̀ tí wọ́n ń bí tí wọ́n fi ń lọ sínú ìjọ ní tìtorí pé wọn ò lè jẹ oúnjẹ. Our own food is harder. It's harder
we are having other doctrine. Doctrine wípé ẹ má ṣe jẹ oúnjẹ òkú ara àwọn doctrine kan ni. Doctrine ẹ máa gbé ìgbé ayé wà mímọ́. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn láìsí èyí ni kò sí ẹni tí ó lè ṣe kí ni o. Àwọn doctrine yẹn strong. Ṣùgbọ́n àwọn doctrine ẹ sáà máa yọ̀. Mo ti wí fún yín ẹ máa ṣe kí ni o. Ẹ máa yọ̀ nínú Olúwa. Lọ́jọ́ ìsinmi tèmi ẹ máa ṣe kí ni o. Ẹ máa yọ̀. Báyìí l'Olúwa wí. Ẹ̀yin ìránṣẹ́ mi ẹ tún lọ wá ohun gbogbo tí wọ́n fi máa ṣe kí ni o. Tí wọ́n fi máa ṣe rí ọ̀rọ̀ ayọ̀ yẹn is a message. It's a weak message of those who are carnal. The weaker vessels. Ìyẹn ni Bíbélì ń ṣàlàyé fún wa ń bẹ̀ yẹn. Kí ẹ kúkú fi ìpìlẹ̀ṣẹ̀ kan Kristi sílẹ̀ kẹ́ lọ sí kí ni o. Pípé tá a bá ti rí àwọn èèyàn wa nínú àwọn ọ̀dọ́ wa wọ́n á ti lọ wọ́n ti mọ inú ìjọ tán máa ń lọ. Because they cannot cope with us. Wọ́n lọ síbi títí wọ́n sì ṣe kí ni o. Wọ́n ní tiwa lé. Ìgbéyàwó wọn lè ṣe kí ni o. Ó lè. Ìsìn wa ṣe kí ni o. Ó lè. Torí pé wọ́n wà nípa ti Bíbélì sọ pé àwọn tí ó wà nípa ti ara wọn ò lè ṣe kí ni o. Wọ́n lè wọ́n lè ṣe fẹ́ Ọlọ́run nítorí pé wọn kò lè ṣe. Ohun tí mo sọ ni pé ohun tí ó yé wọn sí náà ni pé kọ́sà máa mu míìkì. Ká má ṣe fún wọn lóúnjẹ tó ṣe kí ni o. Èkejì níbẹ̀ yẹn ní tí ẹ bá wò mẹ́ they don't reconcile with God. So tí ẹ bá wo ìwé 1 Corinthians chapter 3 bí tá a kà yẹn ẹ wo ẹsẹ̀ kẹta ń bẹ̀ yẹn 1 Corinthians chapter 3 verse 3. Nítorí ẹ̀yin jẹ́ ti ara síbẹ̀. Ó feature nìyẹn ìlara àti ìjà àti kí ni o. Mélòó la rí bẹ̀ yẹn? Ṣé kò sí nínú ìdílé wa? Ṣé kò sí ìyapa àti ìjà nínú ìdílé wa? Ṣé kò sí ìyapa àti ìjà nínú ìdílé wa? Ṣé kò sí ara ìjà? Mélòó ló sọ mẹ́yìn náà kí nọ́mbà wà yẹn? Tí kò sí ìlara, ṣé ọkọ ò ṣe ìlara ìyàwó ẹ̀? Ṣé ìyàwó ò ṣe ìlara ọkọ? Ṣé ìjà ò sí nínú ìdílé wa? In fact, níwọ̀n ìgbà tí ìjà bá ti dúró tó dẹ̀ rogún tí mo gbé yín sínú tó bá ti rogún nínú mi lọ́jọ́ kejì kẹ́tì mọ̀ wípé mo wà nípa ti kíni o. Ara ló jókòó sórí àga ìwàásù ló jókòó sínú ọkàn. Ara nìyẹn, iṣẹ́ ara nìyẹn. Ìyẹn ní Bíbélì wa ń sọ Galatians chapter 5 verse 19 ó wá sọ lẹ́kùnrẹ́rẹ́ àwọn iṣẹ́ tí ara fi ara wọn ti ṣe àwọn ìwọ̀n yìí o. Ó bẹ̀rẹ̀ sí ní gbé panṣágà àgbèrè ìwà ẹ̀rí gbọ̀bìyà rédíò òru. Ó sọ pé àwọn rédíò òru tí ẹ bá wá wo àwọn fíjọ yẹn sà ẹ rí i pé ó jọ ọmọ ti àwọn natural they exhibit the same characteristics of the natural man. Ó bára mu gbogbo nǹkan kan táwọn náà ń ṣe nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run yóò ṣe àyípadà láàárọ̀ yìí ní orúkọ Jésù. Yóò rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. The carnal believer restrict themselves to simple food, easy food, easier doctrine, ABC. Ó tán. ABC doctrine. Ó tán. Wọn ò gbọ́dọ̀ dé sẹ́ẹ̀dì. Wọ́n ní you are going to an nation. Wọ́n ní you are going to an nation. So and it is lack of growth in their life. They lack growth. They are stagnant. Wọ́n dúró lójú kan. Wọn ò tiẹ̀ fẹ́ gbà sí. They are unproductive. Tẹ́ bá sọ pé ìwàásù nìkan jẹ́ ká wà. Wọn ò ṣe kí ni o. Wọn ò ní interest because they are carnal. The carnal-minded people always mind the things of the world. Ohun tí ayé làwọn máa ń ṣe kí ni o. Tí ẹ bá ti lè sọ ti ẹ̀mí ọ̀rọ̀ á ṣe kí ni o wá tún nira. Ẹ sá máa sọ fún wọn wípé ó yá. Jẹ́ ká máa ṣe sing praises. Sing praises. Ẹ wo orin tí a ń kọ nínú ayé ẹ lọ wo gbogbo àwọn olórin tí wọ́n kọrin báyìí. Ta ló dàbí Bọ́lá rẹ̀ nínú àwọn orin wa báyìí? Orin wo lẹ máa gbọ́? Praises. Ẹ sá máa yọ̀ nínú Olúwa. Ẹ máa yọ̀ nínú Olúwa. Ayọ̀ yẹn kò dẹ̀ sẹ́ni tí ò ń yọ̀ o. Ayọ̀ káyọ̀ dìde ní wa àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ijókíjó ijó tí a sí wínà ṣe kí ni ó wà. Sẹ́rí ọ̀rọ̀ ayọ̀ tí a bá mú ẹ̀rí kó yàtọ̀ sí nǹkan tí a ń sọ láàárọ̀ yìí. Ó yàtọ̀. It's not having any affinities with what we call spiritual. Tí a bá gbé eléyìí yẹ̀ wò dáadáa.
Those who are carnal, they always operate like unbelievers. Nǹkan tí mo kú lè sọ ni pé ìgbé ayé wọn wọ́n máa ń dàbí aláìgbàgbọ́. Àwa a ò ní jẹ́ aláìgbàgbọ́ ní orúkọ Jésù. They don't yield to the Holy Spirit because they have the Holy Spirit. They don't watch. They don't allow the Holy Spirit to function. Their action and appetites are towards the world. They are characterized by the flesh. Òǹgbẹ ìjà máa ṣe kí ni o? The appetite of fighting. The appetite of fighting. Òǹgbẹ ọ̀rọ̀ ẹ̀yìn. Tẹ́lómi àbá fẹ́ sọ̀rọ̀ ẹ̀yìn bẹ́ẹ̀ ara rẹ̀ a máa gbé fúkẹ́fúkẹ́fúkẹ́. Ọ̀rọ̀ lọ́rọ̀ a máa ṣe kí ni o? The appetite of what? Of anger. Òǹgbẹ àgbèrè. Òǹgbẹ ìwà èrí gbogbo àwọn òǹgbẹ yẹn. Òǹgbẹ ìwọ̀kúwọ̀. Òǹgbẹ ìwọ̀kúwọ̀. Òǹgbẹ ìṣekúṣe. Òǹgbẹ ayé. Òǹgbẹ ayẹyẹ. Òǹgbẹ àṣehàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bá dé tá ń ṣe àṣehàn ni. Mi ò sọ pé bá dé ṣe jẹ́ burú àṣehàn ni. Owó lẹ́lòmíràn fẹ́ fi hàn. Ẹlòmíràn fẹ́ fi ọmọ hàn. Òǹgbẹ àṣehàn. It is a characteristic of the carnal-minded person. Tí o bá fẹ́ fi ògo Ọlọ́run hàn, ó ní wéè. A rí àwọn kan tí wọ́n máa dúró sínú yàrá wọn bẹ́ẹ̀ wá ṣe kí ni o, wọ́n máa yin Ọlọ́run. That glory goes to the Lord. Ẹlòmíràn ìgbà tó bá fẹ́ fi ògo ara rẹ̀ hàn gẹ́lá lọ gbé nǹkan ayẹyẹ kan àgbè kalẹ̀. Ìtorí pé ó fẹ́ fi ògo hàn. Ṣùgbọ́n èmi mọ̀ wípé ẹ̀mí Ọlọ́run yóò darí ayé wa ní orúkọ Jésù. We are having many things that we can liken to all these many characteristics. So ohun kan tí èmi kan sọ fún wa láàárọ̀ yìí ni pé ẹ jẹ́ ká ṣọ́ra ká wo gbogbo àwọn nǹkan tí a ń gbé yẹ̀wò yìí. Sinful appetite, sexual appetite, sexual feelings or whatever, or sensual feelings. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ mú kúrò. Everything a lè sọ pé a lè pè mọ́ àwọn aláìgbàgbọ́, unbelief, disobedience, jealousy and anger, keeping malice, ká máa jowú, ká máa lòdì. You right? You have the daughter for what? For offences. Eléyìí ní 1999 ó ṣe mí. Ó sì mú kan tó jẹ́ 1999 ó ti mú sọ́kù. Keeping malice. Many are having critical spirit. Critical spirit ní dissension. Ẹlòmíràn ò lè ṣe kí ni o kò lè ṣe kó má mú ìbínú àgbẹ̀ arogún and envy. All this one. Loss of love for God and others. Worry and anxiety. Guilt, aimlessness, poor prayer life. When we are having poor prayer life, we are also carnal. When we are having impure thoughts and we not it, we are also a carnal-minded person. Lack of self-control is also as a result of carnal-mindedness. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè sọ wá di ẹni yẹpẹrẹ, ṣùgbọ́n èmi ò ní jẹ́ ni yẹpẹrẹ ní orúkọ Jésù. Ohun kan tí mo kàn rọ̀ wá lọ́wọ́ pàápàá wa tí a máa ń bínú, mo kàn rọ̀ wá ní ìkórìtà yìí, mo ń pe àkíyèsí wa sí. Mo rí màmá kan ìbínú náà ní bó ṣe bínú báyìí ní nǹkan ilé iṣẹ́ ọpọlọ ẹ̀ ló ṣe kí ni o ló já ó wọ kómà lọ nìyẹn. Anger. Ẹlòmíràn yìí tí ẹ ń mọ̀ ọ̀rọ̀ ìbínú tó o bá ní àìlera láti débi ìbínú. Ó máa ń kàwé sáyẹ́ǹsì dáadáa, kì í ṣe dókítà, ṣùgbọ́n díẹ̀ mo rìn jìnnà díẹ̀. Tó o bá fẹ́ live longer, má jẹ́ kọ̀rọ̀ ìbínú wá sílé ayé ẹ̀. Ká má tiẹ̀ sọ tẹ̀mí, á tiẹ̀ sọ tẹ̀mí pé gbogbo àwọn ẹ̀kíní kan wípé ọ̀run àpáàdì, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo tara. Ẹlòmíràn kàn rò wípé wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí wípé kò bí ìbínú dábì ìgbà tí èèyàn bá dé ìjọ̀gbọ̀n mọ́ fìlà. Àtòun àti kí ni o? Tòun. Ìjọ̀gbọ̀n á máa bá yí káàkiri. Ọlọ́run ní já bá jọ̀gbọ̀n yìí o. Ẹ jọ̀wọ́ ibi tí a dé ẹ jẹ́ ká kíyèsára kí n tó gba àdúrà láàárọ̀ yìí. Mi ò ní lọ síbi èkejì lọ títí. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo fẹ́ ká rí mi sì fẹ́ jẹ́ ká rí láàárọ̀. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bó ti wù kó rí, àwọn Yorùbá wá ní alábẹ́ létè ní ó rojọ́, ẹlẹ́nu gígùn ni ó ṣe kí ni o. Ìgbà tí wọ́n bá ń da ẹ̀ ní mọ̀, we know
the earlier better you know what we are going to do. Oore ọ̀fẹ́ láti mọ̀ Olúwa yóò fi fún wa ní orúkọ Jésù. Tí ẹ bá wo verse 2, chapter 2 verse 15, 1 Corinthians chapter 2 verse 15. Yẹn mo fẹ́ fi kásẹ̀ nílẹ̀ láàárọ̀ yìí. 1 Corinthians chapter 2 verse 15. That spirit-filled man, the spirit-filled man, ìkejì nìyẹn, kí ló ṣe o? Ó ṣe kí ni o? And this is someone that is living abundant and the spirit-filled life. Ẹni tó ń gbé ìgbé ayé ẹ̀kúnrẹ́rẹ́ lélẹ́yìí o, ẹni tó ń gbé ìgbé ayé tí ó ń so èso, ìyẹn lẹni tó wà nípa ti ẹ̀mí. Tábàdélé jẹ́ ká ka gbogbo àwọn ẹsẹ̀ yẹn. Bíbélì ṣàlàyé fún wa. Ó ní ẹ̀mí Olúwa yóò sì bà lé nínú ìwé Àìsáyà chapter 11 verse 2. Ẹ̀mí Olúwa yóò sì bà lé ẹ̀mí ọgbọ́n àti òye, ẹ̀mí ìgbìmọ̀ àti agbára, ẹ̀mí ìmọ̀ràn àti ìbẹ̀rù Olúwa. Ẹ̀mí yóò bà lé wa ní orúkọ Jésù. Ẹ̀mí yóò bà lé wa ní orúkọ Jésù. Ó ní àti ọ̀rọ̀ mi àti ìwàásù mi kì í ṣe nípa ọ̀rọ̀ ọgbọ́n ènìyàn tí a ń fi yí ni lọ́kàn padà bí kò ṣe nípa ìfihàn ti ẹ̀mí àti agbára. Mo ní Olúwa yóò fún wa ní agbára láàárọ̀ yìí. Agbára Ọlọ́run ọ̀gá ògo yóò wà pẹ̀lú wa. Àwa rí ohun tí a máa gbé jáde ìyẹn ló wà nínú ìwé Galatians chapter 5 verse 22 and 23. Èso ẹ̀mí a máa ṣe kí ni o? A máa jáde. When we are spirit-filled, what we are going to be seeing, they are the fruit of the spirit. Èso ẹ̀mí a máa ṣe kí ni o? A máa jáde. A spiritual man exhibits the fruit of the spirit. Ìfẹ́ á jáde, a máa rí ìfẹ́, a máa rí ayọ̀ ti Jésù Kristi. Ayọ̀ tí ọmọ Ọlọ́run, a delight, gladness. Kì í ṣe ayọ̀ ìgbà díẹ̀, ayọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ títí wọnú ìjọba Ọlọ́run. Ìyẹn ni àwọn èso ti ẹ̀mí tó yẹ pé yóò máa jáde. Àlàáfíà máa ṣe kí ni o? A máa wà. Òní máa lu ọkàn ẹ bó ṣe ń dún yẹn. Òní máa lu ìyàwó ẹ bó ṣe ń dún yẹn. Àlàáfíà ṣe kí ni o? A ti wọlé, the peace must have been reigning. A ti máa ṣiṣẹ́. So the peace, there will be harmony, there will be concord, peace of mind. Ìwọ gan wá ní peace of mind. Lọ wo àkókò tó ń bínú sí èèyàn yẹn. Wà á rí wípé lọ wo ya fọ́tò ara ẹ̀. Lọ ya fọ́tò ara ẹ̀. Tí o bá wá mú ìbínú kò tún lọ tún fọ́tò yẹn yà. Ìwọ gan ò ní gbá àwọn ò gbádùn ara rẹ̀, ara ilé àwọn ò ṣe kí ni o kò gbádùn. When you are in peace, the more reason why the Bible says we should follow peace with all men. Follow peace with your husband. Follow peace with those people you are working with. Follow peace with your wife. You will see that you will have the peace in mind. Ó ní inú bíbàjẹ́, ó ní ìkorò egungun. The more you are troubled, your bones will not be like that. You will not be at it. You will be at it in the name of Jesus. Àti orí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ yẹn jẹ́ ká gbàdúrà láàárọ̀ ká sọ fún Ọlọ́run. Olúwa mo fẹ́ kó ràn mí lọ́wọ́. I want to lead a good life, a fruitful life, a spirit-filled life. I want to exhale what is impure and inhale what is pure. Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tí wọ́n fi máa gbé ìgbé ayé tó kún fún ẹ̀mí. Olúwa mo fẹ́ kó fi fún mi. I want to be led by the Spirit. I want the Spirit of God to be leading me. Mo fẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó máa ṣe àkóso ayé mi. Mo fẹ́ kó máa ràn mí lọ́wọ́. Gbàdúrà láàárọ̀ ìsọ fún Ọlọ́run. Kún mi fún ẹ̀mí mọ́ rẹ Olúwa. Kún mi fún ẹ̀mí ìgbìmọ̀ Olúwa. Kún mi fún ẹ̀mí ọgbọ́n Olúwa. Kún mi fún ẹ̀mí oore ọ̀fẹ́ Olúwa. Olúwa mo fẹ́ kó ràn mí lọ́wọ́. Èmi ti ní àwọn bóyá wà lára àwọn tó wà ní carnal minded person. Olúwa, I want to be spiritual. Mo fẹ́ kí àsálẹ̀ ayé mi, mo fẹ́ kó máa so èso rere. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Olúwa gborí ìtẹ̀pàṣẹ ńlá, káyé mi kó lè gba ìtura. Ẹ má lo ìyanu, ìtura mo ń fẹ́ láàárọ̀ yìí. Olúwa gborí ìtẹ̀pàṣẹ ńlá, káyé mi kó lè gba ìtura rẹ̀. Olúwa gborí ìtẹ̀pàṣẹ ìrọ̀rùn o, kásálẹ̀ ayé mi kó lè ṣe. Ó yẹ kásálẹ̀ ayé wa yìí kó ṣèso rere Olúwa.
Amen. Bí a ti kọ́ lórin tí a sì gbàládùra, a fẹ́ kí ayé wa kó máa so èso rere ní orúkọ Jésù. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. A fẹ́ kí ayé wa kó jẹ́ àpẹẹrẹ rere bí Paul ti sọ pé ẹ máa ṣe àfarawé mi bí èmi pẹ̀lú ti ń ṣe àfarawé Kristi. A fẹ́ kí ayé wa náà kó máa so èso tó dára ní orúkọ Jésù. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Àti kọ́nú ọ̀rọ̀ Ọlọ́run yìí pé àwọn tó bá wà nípa ti ara wọ́n ní wọn kò lè wo Ọlọ́run, ṣùgbọ́n a fẹ́ káyé wa kó máa so èso tí ó fi máa wu ìwọ Olúwa, tá a fi jẹ́ ẹni àpẹẹrẹ fún gbogbo àwọn ènìyàn ní orúkọ Jésù. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. A sì fẹ́ kó pàṣẹ ńlá láti òkè wá. Ìwọ ni Olúwa tí o kò yí padà, o mọ bó ti mọ wá. A fẹ́ kó wó ẹnì kọ̀ọ̀kan wá palẹ̀ kí o tún tú wa mọ̀ sí ju ti àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Èso rere là ń fẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. A sì fẹ́ kó máa jẹ jáde láti òkè wá, láti ọ̀run wá ní orúkọ Jésù. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó ti jẹ jáde nínú àwọn ọmọlẹ́yìn nígbà tán dé Áńtíókù, wọ́n pè wọ́n ní Kìrìsìtẹ́nì. A fẹ́ kó rí bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, ọmọdé wa, àgbà wa ní orúkọ Jésù. Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Ọlọ́run wa. Bí a ti ń tẹ̀síwájú láàárọ̀, Olúwa gba ìṣàkóso ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord.